Yèyé Olufunke olórí láàfin bàbá wa Ọ̀túnba Gbénga Daniel, mo ní òní lọ́jọ́ ìbí rẹ̀, ẹ kú àṣeyẹ, ẹ̀mí àṣọpọ̀ rẹ̀ o. Happy birthday to you o, happy birthday to you o. Mrs Lola Bello says, happy beautiful birthday to an extraordinary woman, the wife of former governor of Ogun State, a woman of great honor, kind at heart, and a selfless being, in person of Yèyé Olufunke. Bàbá rẹ̀rìn ká sọ pa rẹ̀rìn o. Mi bá jànà kú kọjá mo rí nǹkan fi rí. Ẹ bá nǹkan lọ́jọ́ ìbí òní kó wá jẹ́ mi ní òwò tèmi. Yèyé Olufunke ọmọ ọ̀pọ̀ wọlé ló ń ṣọjọ́ ìbí lónìí o. Mo lémi ò perí rẹ síkú, èmi ò perí rẹ sárùn, èmi ò perí rẹ ṣàìsàn rárá. Òní tí ń ṣọjọ́ ìbí rẹ ló fẹ́ kí n máa pè é lónígbèjègbèjọ. Olórí láàfin bàbá wa Ọ̀túnba Daniel dákun máa dání gọ́jọ́gọ́jọ́gọ́jọ́. Ọdún rẹ̀ lóde tá à ń bá ọ dunnú, ọdún rẹ̀ lóde tá à ń bá ọ yọ̀ ṣẹ̀ṣẹ̀. Ọdún èyí ò wá ní jáṣe mọ́ fún ọ lágbára dání wáyé. Yèyé Olufunke ẹ kú ọdún ọlá, ẹ kú ọdún owó, ẹ kú ọdún iyì tó pọ̀ jaburata. Mrs Lola Bello ló ní abá ọyọ̀ abá ọdúpẹ́ o. Ọlá abá ọyọ̀ abá ọdúpẹ́. Wípọ́dún òní bá ọ láyé, ó tún bá ọ láyé ara tirẹ̀. Yèyé Olufunke ọ̀pọ̀ ẹgbẹ́ rẹ̀ ló ti kú, ọ̀pọ̀ ló ti nù, ọ̀pọ̀ ló ti gbé sájò, ọ̀pọ̀ ló ti filẹ̀ ṣaṣọbora. Àwa ò fi ọwọ́ mi bá fi ń gbórúkọ Olódùmarè ọba gani. Orógbó ajé ògbó, àtọ́ ajé òtọ́, òbí ajé òbí kú dànù nínú ọdún tuntun. Màmá mi Olúfunke ajé ìyá Akewi lèmi ń jẹ́. Dákun má ṣe bínú pé mo bá ọ láyé, mo bá ọ láyé, mo pè ọ́ lórúkọ mi, bórúkọ báyìí la fi ń pọ̀ bá aládé. Orúkọ là ń pèjòyè, òní lọ́jọ́ ìbí rẹ, kò wá ní dọjọ́ ẹkún mọ́ ọ lọ́wọ́ láṣẹ Elédùmarè ọba. Èmi ò dáṣẹ́ ara mi jẹ́ lọ́jọ́ tòní o. Mrs Lola Bello ló pè mí sórí aago. Ó lájẹ́ ìgbédákúnlábọ̀ wá bá mi kẹ́gbọ́n mi dáadáa. Onílọ́jọ́ ìbí ẹni bí ẹni, èèyàn bí èèyàn. Ó ní bí èèyàn ẹni bá dára ó yẹ ká wí o. Ó ní bí èèyàn ẹni bá sunwọ̀n ó yẹ ká rò ó fún. Yèyé Olufunke wọ́n lẹ́ni ire ni ọ́, èèyàn bí ẹgbàágbèje ni ọ́ o. Ó ní bóun lówó ara sọ́yọ́ fún ọ́ o. Ó ní bóun lówó ara láàrin bàbá aṣọ. Ó ní bóun lówó ara yín tí ń ṣe bàbá lẹ̀kẹ̀. Lola Bello ló ti gòkè àgbà lọ́lá Ọlọ́run ò ní jábọ́. Ìwọ onírogun lẹ́lẹ̀, ó máa ga sí nítorí gíga gíga báyìí là ń bọ́jọ́. Òkè òkè là ń bókè, ọlá inú ilé rẹ̀ ò ní tọ́pọ̀ rogodo. Yèyé Olufunke ẹ̀yìn ayé fẹ́ ni ọ́, ìwọ wá nídìí ẹni ẹ̀kọ́ láṣẹ Elédùmarè ọba. Ò ní sọmọnù, ò ní sọkọnù, ìwọ náà wá ní parẹ́máyé lójú nínú ọdún tuntun. Ọdún tuntun tó o mú lò ní o. Àsàn ẹ sówó, àsàn ẹ sọlá, àsàn ẹ sayọ̀. Ọ̀rọ̀ gbogbo tó pa ọ́ lẹ́rìn ò ní pa ọ́ lẹ́kún nínú ọdún tuntun. Bó ti wù kó pẹ́ láyé tó ò ní fọwọ́ rẹ̀ gbọ́mọ sí i. Mo lérè gbogbo wá dilé o. Eré gbogbo dilé àwọn bàbá tó bí ọlọ́mọ. Olufunke ọmọ ọ̀pá wọlé dákun máa gbọ́ dídùn ẹnu mi. Mrs Lola Bello ní kí n bá òun kí ọ bí ológun ẹrú. Ó ní kí n bá òun kí ọ kórì rẹ̀ ó dìde. Ó ní kí n bá òun kí ọ bí ológun kẹ̀kẹ́. Ìyẹn bí wọ́n ti ń foríkì wọn láwẹ̀ nínú ìyẹ̀wò àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ilé ọmọ ọwọ́ ọmọ àjòkú dì í yẹ. Bàbá ta ni ó jẹ́jẹ́ tirẹ̀ láàyè nínú ilé àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ìwọ lọmọ ìjà arúwẹ́wẹ́, ọmọ onílẹ̀ tẹ̀ jẹ́jẹ́, ọmọ awẹ́ kan ò jẹ́ tẹ́lẹ̀ bàṣubàṣu. Ìwọ lọmọ olókè mẹ́rin nínú ilé àwọn bàbá rẹ̀. Òkè àkọ́kọ́ lòkè aláwẹ́, òkè kejì lòkè àbàtà, òkè kẹta lòkè báàsì títí tó fi dókè ọ̀dọ̀fin nínú ilé tìyín. Ilé ọmọ ọ̀rẹ́ àjòjì akọ̀wọ̀ sí bí èpo èsúrú. Bẹ́ẹ̀ yìí lọmọ Ọ̀yọ́ Aláàfin òjò pàṣẹ kẹrẹmádé ọmọ Àtìbà. Ìwọ lọmọ òkólówó pé kó gbowó, òkówó fà pé kó jẹrù tirẹ̀ sílẹ̀. Àṣẹ kó lè bá dìjà kó lè bá dápọ̀. Kọ́mọ aládé yẹrí lè rí nǹkan ṣe jẹ. Ọ̀yọ́ lówó wà ẹ̀ òkówó radé. Ọmọ ládé ládé
ládé adé aládìkú láàdì fàlàáfin àjí ṣe bí Ọ̀yọ́ láàrí o Ọ̀yọ́ òjọ́ ṣe bí baba ńlá kú bàbá ẹnìkan ọ̀kan ilé ọmọ ikú tí kò lè pa yèyé Olúfúnkẹ́ ikú kan ò ní ọ̀pá láṣẹ Elédùmarè ọba ọmọ àrùn tárùn kan ò lè ṣe yèyé Olúfúnkẹ́ àrùn kankan ò lè ṣe ọláṣẹ Elédùmarè ọba ọmọ òfò tó pọ̀ kankan ò lè ṣe máa dá lóní gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀gọ̀jọ̀ òkú ọdún òkú ìyẹ̀dún ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nítorí wọn ò fẹ́ kí n parí apá kan dà kan sí o wọ́n tún wá ní kí n máa sìn ọ́ dénú ilé ọkọ tó fẹ́ ọ̀láyà mo ní ẹwẹ́ só ẹ kú òní o ẹwẹ́ só ẹ kú òní o Ìjẹ̀bú alárẹ̀ o ayé ayé wẹ́n. Yèyé Olúfúnkẹ́ ilé aya wọn níjẹ̀bú ọkọ rẹ lọmọ Ìjẹ̀bú èrè ni wá ọmọ adúrúmọdé adúrúmọṣù pẹdì ẹjẹ ọmọ aládìyẹ ògògò mọ̀nìgà tí fẹ̀yìntì ẹ̀yẹ bí awo adìyẹ balókun omi lílí ara òrokùn ara òrẹ́dìyẹ bẹ́bí báwọn Jẹ̀bú awẹ́ni rẹ̀ ní wíníwíní bó báwọn Jẹ̀bú awẹ́ni rẹ̀ ní wíníwíní bó báwọn Jẹ̀bú abẹ́ni rẹ̀ tó kù ṣọdún alágẹmọ àwọn ọlọmọ alágẹmọ abijó wíníwíníwíní ọmọ alágẹmọ òun wọyọwọyọ iṣu mẹ́fà ní ti Jẹ̀bú wọn á jẹ méjì wọn á ta méjì tó kù ló fi ń bọ̀ ṣá alágẹmọ àwọn ọlọmọ onígbò máa dé o ọmọ onígbò máwọ̀ ọmọ onígbò kan àjòjì kì í dé ọmọ onígbò kan àjòjì ò gbọ́dọ̀ wọ̀ àjòjì tó bá wọ gbòòrò yóò dẹni ẹbọra nínú ilé ọkọ rẹ̀ kò má sẹ́ni mẹ́gùn wọ gbòòrò ìbá tí wọ́n ní mẹ́gùn wọ gbòòrò mọ́ ìran Ìjẹ̀bú ló kọ́kọ́ náwó dọ́là kó òyìnbó tó dé òyìnbó dé tán lówó ọwọ́ pọ̀ jọjọ tó wá dowó ẹrú tó dowó ọmọ òòṣà òkè dákúnjẹ́ ńlá bí onílé yìí lọ́sẹ̀ pé kékeré Ìjẹ̀bú owó àgbà Ìjẹ̀bú owó ìgbẹ́ Ìjẹ̀bú owó ìtọ̀ Ìjẹ̀bú owó dúdú Ìjẹ̀bú owó pupa Ìjẹ̀bú owó gbogbo ìran Ìjẹ̀bú tí mo mọ̀ ló lówó lọ́wọ́ nínú ilé ọkọ tó fẹ́ ọláyà. màmá mi Olúfúnkẹ́ ìwọ ti ṣọdún òní náà o ìwọ tó ṣọdún òní ló tún ṣe mí sí nínú ọlálá àlàáfíà àtàìkú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ dandan. wọ́n wá ní kí n máa kọrin fún yín wípé happy birthday to you.